Itase bàbá gírí àràbà gbámùgbámù mo fojú ẹ̀yìn kí tọ́ba rí àràbà ti dà wọ́n tẹ́kùn owó lábìdọ̀ lọ́gbọ̀ dúdú ètè o àwọ̀dọ̀tún kú ọdún ọmọ àwòrẹ́ ni. Ọdún Ifá dé gbogbo wa gbàjọ. Ọdún kò ọdún jọ. Ìròkòrè ọdún màtíkò. Ọdún Ifá àgbáyé wọlé. Ọdún bá dé pèrègùn a máa sọ tútù wáyé. Ọdún kò ọdún jọ. Ìròkòdé ọdún màtíkò. Ọdún Ifá àgbáyé wọlé. Ọdún Ifá lórí irun Yorùbá o. Ọdún kò ọdún jọ. Ọdún òkè àgbọ̀nmìrègùn Ilé-Ifẹ̀ oyè lágbo. Ọdún Ifá àgbáyé wọlé. Lọ́dọ̀ bàbá wa àràbà olú ìṣẹ̀ṣe. Ọdún kò ọdún jọ. Àròlé Ọ̀rúnmìlà bàbá gírí kú ọdún o. Ọdún Ifá àgbáyé wọlé. Ọdún Ifá lọ́dọ̀ bàbá wa olórí aládé. Ọdún kò ọdún jọ. Onírìṣà olórí aládé gbogbo. Ọdún Ifá àgbáyé wọlé. Jìgbìnì bí àtẹ àkún. Ọdún kò ọdún jọ. Àròlé Òdùwà ọba tí ń fọba jẹ. Ọdún Ifá àgbáyé wọlé. Gbogbo láràbà ẹkú ọdún. Ọdún kò ọdún jọ. Gbogbo lóye àwo pátá ẹ máa kú ìbò. Ọdún Ifá àgbáyé wọlé. Ẹ̀yin Ifá kanṣu ẹkú ọdún. Ọdún kò ọdún jọ. Gbogbo láwo lójú wa máa kú ìyèdùn o. Ọdún Ifá àgbáyé wọlé. Gbogbo ojúgbọ̀nà gbogbo ẹkú ọdún. Ọdún kò ọdún jọ. Ẹ̀yin apẹ̀sẹ̀ bí a máa kú ìyèdùn o. Ọdún Ifá àgbáyé wọlé. Gbogbo ẹ̀yin ọmọ awo ẹkú ọdún. Ọdún kò ọdún jọ. Ìyá nífà bàbá nífà kú ìyèdùn o. Ọdún Ifá àgbáyé wọlé. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ifá ẹlẹ́rìí pín. Àtórí ẹni tí ó sún ọ̀ṣẹ́ o. Òdùdù tó dirí ilé mèrè kó má bàa wó. Ifá ògbé ní tì. Ọ̀pẹ òǹlá ní tì. Ifá ọmọ ẹni rẹ̀. Ifá ọmọ ẹni rẹ̀. Ọmọ kèrègbè jáde rẹ̀ ni rẹ̀. Ọmọ èkì kan náà wá. Tí ò já kẹ́kùn hàn ara dẹ́kun. Ara ìyá dó. Kíkí yín lóde ìgbéré. Ara òkìtì ẹ̀fọ́. Ara wọ̀ràn níbi ojúmọ́ ire ti mọ́ra lé ayé. Ifá ara ọ̀tágbẹ̀dù. Ara òde ìgbéré. Èrìmí lóde ọ̀wọ̀. Ifá àtayéṣe lóde ìbíní. Ọ̀pẹ igi ìràdà. Àgbáyé mọ̀ ṣe ọ̀run. Agbọ́rùn mọ̀ ṣe ayé. Òkìkí ti mẹ́yìn erí fọn. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ àṣẹ bí ẹ̀gà. Ifá àmì èyí tí ó mẹ́yìn ọ̀rọ̀. Àtọ́bájayé mọ́jàyà lólo. Ọ̀rọ̀ ọmọ ní sáfàyàtì. Èwì ilé àdó. Òpìtàn lẹ́ẹ̀fẹ̀. Ọ̀mọ̀ràn tí mo yún gbé nínú ìkarahun. Ifá ló lónìí. Ifá ló lọ́la. Ifá ló lọ́jọ́ mẹ́rin olùsàndáyé. Akérèfínú sọgbọ́n. Òpìtàn lẹ́ẹ̀fẹ̀. Akọ́nilọ́rọ̀ bí ìyẹ́kẹ́ni. Ifá o Ifá o. Ifá bá wa ṣe a ò lè dá ṣe. Ọdún Ifá ti dé. Ọdún kò ọdún jọ. Ìròkòrè ọdún màtíkò. Ọdún Ifá àgbáyé wọlé. Ọdún Ifá dé lórí irun Yorùbá o. Ọdún kò ọdún jọ. Gbogbo àgbáyé ẹ jẹ́ ká wá kájọ ṣe o. Ọdún Ifá àgbáyé wọlé. Ọdún òkè àgbọ̀nmìrègùn ọ̀pẹ àjọgbọ́. Ọdún kò ọdún jọ. Ẹ wá lógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ máa bọ̀.
ọdún Ifá àgbáyé wọlé. Kájàgùnmalè kó wá gbúre wá. Ọdún kò ọdún jọ. Àsọ̀rọ̀ abẹ̀bẹ̀ kájọ ṣàmọ́dún o. Ọdún Ifá àgbáyé wọlé.